lọ́dọ̀ Ọlọ́run pátá òun lọ́lọ́run ti ṣe fún ẹ. Ìṣòro kí ìṣòro tó wù kó lè dojúkọ ẹ́, ìjì kí ìjì kó lè máa jà lọ́wọ́lọ́wọ́, ọwọ́ agbára ni láti dá ìjì dúró, ọwọ́ agbára Ọlọ́run ni láti dá ìjì dúró, bẹ́ẹ̀ ọwọ́ agbára Ọlọ́run ni láti borí gbogbo ohun ìṣòro yẹn pátápátá, bẹ́ẹ̀ wà dẹ̀ borí. Àmọ́ ohun tí Ọlọ́run nílò lọ́dún ẹ̀ tí ò bá ṣe é, ó máa dàbí ìgbà tó ṣe wípé Ọlọ́run ò tètè gbọ́ àdúrà yẹn. Nítorí pé tí ẹ̀dá bá wà nínú Kristi, ó ti máa mọ̀ wípé òun ti di ẹ̀dá titun nìyẹn. Àmọ́ nígbà tí o bá di ẹ̀dá titun tán, o gbọ́dọ̀ ní ìgbàgbọ́ tó ṣe pàtàkì jù láyé. Ìgbàgbọ́ ẹ̀ yìí gangan òun wá lọ́lọ́run nílò ẹ̀ láti ọ̀dọ̀ ẹ̀. Nítorí pé owó tó o ní kò nílò ẹ̀, ọlá tó o ní kò nílò ẹ̀, òkìkí tó o ní kò nílò ẹ̀. Ipò tó ń gbé káàkiri yẹn kò nílò ẹ̀ rárá. Àmọ́ ohun tó ṣe pàtàkì tọ́lọ́run béèrè lọ́wọ́ ẹ̀ ò ní wípé mọ irú ẹni tí ìwọ gangan ṣe ní inú Kristi. Nítorí pé nígbà tí àwọn atẹ́gùn bá fẹ́ wá, ọwọ́ agbára ní láti gba atẹ́gùn yìí dànù. Nítorí pé àwọn áńgẹ́lì tó wà tó rọ̀gbà yí ẹ ká, wọ́n ń ṣe áńgẹ́lì lásán. Àwọn olùṣẹ́gun wà, àwọn ajá ìdè wà, àwọn tó mú ní borí ogun wà, àwọn tó ń rán àánú sí ní wà, àwọn tó ń kọ̀nẹ́ẹ̀tì ẹni mọ́lóore wà. Kìkìdá pé fi ẹnu ẹ sọ nǹkan tó ń fẹ́ láàárọ̀ kùtùkùtù fún Ọlọ́run àti ní gbogbo ìgbà, á sì di múmú ṣẹ. Nítorí wípé àwọn kan wà tí Ọlọ́run yàn tiẹ̀ tí ìwọ ò mọ̀. Ìwọ lè má fi ojú rí wọn ní ojú ayé, àmọ́ ní inú ẹ̀mí àwọn tí Ọlọ́run yàn tiẹ̀ gẹ́gẹ́ bí ọdẹ akọni fún ẹ. Àwọn wọ̀nyí wọ́n fi ìgbà kankan fi ẹ́ sílẹ̀ ní ìṣẹ́jú kan. Wọ́n sì ń retí èsì pé ó yẹ ká rí èsì kan gbà láti ọ̀dọ̀ ẹni tá a dúró tì. Èyí tá a fẹ́ mú lọ sọ́dọ̀ Ọlọ́run láti lọ fi jíṣẹ́ fún wípé eléyìí ni nǹkan tí lágbájá béèrè o látọ̀dọ̀ ẹ o, láti ọ̀dọ̀ ẹni tá a dúró tì. Èyí tá a fẹ́ mú lọ sọ́dọ̀ Ọlọ́run láti lọ fi jíṣẹ́ fún wípé eléyìí ni nǹkan tí lágbájá béèrè o látọ̀dọ̀ ẹ o, ìjọdá kan tètè bá wa já lẹ́ta ẹ̀ka. Àmọ́ ní ìgbà tí o bá béèrè nǹkan yìí, kí ni nǹkan tí ẹni tó fi èèyàn tì ẹ́, kí ni nǹkan tó fẹ́ fi lọ jábọ̀? Ìdí nìyí tó fi ṣe wípé o nílò láti béèrè, o nílò láti kan ilẹ̀kùn kó Ọlọ́run lè ṣí ilẹ̀kùn fún ẹ. Àkókò tó o bá ń béèrè, àkókò tó o bá ń kan ilẹ̀kùn, àtàkókò tó o bá ní ìdí ohunkóhun láti ọ̀dọ̀ Ọlọ́run, mo wá jẹ́ kí ibi pọ̀ ju nǹkan tó ń ṣe é lọ. Nítorí pé àwọn ẹ̀dá kan wà ní inú ayé tó ṣe wípé ojoojọ́ ayé títí wọn máa ń fi pé àwọn làwọn mọ́jú, àmọ́ ibi ni wọ́n ní ìkọ̀kọ̀. Nígbà tí wọ́n bá ṣe tán, tí wọ́n bá ṣe ìkà tán, tí wọ́n pànìyàn tán, tí wọ́n ṣe bí tán, wọ́n máa sọ wípé Ọlọ́run jọ̀ọ́ dáríjì mí, wípé Ọlọ́run ti fojú pa àṣedédé òun, ó ti fojú parẹ́. Wọ́n gbàgbé wípé Ọlọ́run yìí náà ló sọ wípé a ó bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ó ní wọ́n tó fi pàṣẹ idà pa ènìyàn, ó ní wọ́n ó fi pàṣẹ idà wọ́n á fi pa ìwọ náà, bó ti wù kó o pẹ́ ní òkè ìpẹ̀ tó. Ó lè wò wípé ẹ̀san ò tètè yá ní kíákíá kó tètè yá fún ẹ, àmọ́ kó tó kúrò ní òkè ìpẹ̀ ó di dandan kí ẹ̀san ké. Ìdí nìyí tó ṣe wípé o gbọ́dọ̀ máa ronú dáadáa láti mọ irú ìwà tó máa wù. Jáwọ́ ní inú ibi ní ṣíṣe, jáwọ́ ní inú ìkànnì wúwò. Máa wò wípé àwọn áńgẹ́lì tí Ọlọ́run yàn tiẹ̀ ò mọrú áńgẹ́lì tó jẹ́. Àwọn arọ́bí wà, àwọn apàṣẹ wà, àwọn amú ìlérí ṣẹ ní kíákíá wọn wà. Àwọn tó ṣe wípé gbàmù tó o bá ti fi ẹnu sọ nǹkan kan báyìí wọ́n ti lù ní stamp, wọ́n ti fi stamp sí gbà. Wàá máa sọ wípé ìhà ìyá ilé ọ̀kan ni àbórogún mọ̀mọ́ ẹ̀, inú
ilé ẹ̀ tàbí kankan ni aláwẹ̀ kò rí bẹ́ẹ̀ ohun tó gbìn ló ń ká òkè pẹ̀ ó di dandan kí ẹ̀san ké. ìdí nìyí tó ṣe wípé o gbọ́dọ̀ máa ronú dáadáa láti mọ irú ìwà tó máa wù. jáwọ́ ní inú ibi ní ṣíṣe, jáwọ́ ní inú ìkànnì wúwò. máa wò wípé àwọn áńgẹ́lì tí Ọlọ́run yàn tiẹ̀ ò mọrú áńgẹ́lì tó jẹ́. àwọn arọ́bí wà, àwọn apàṣẹ wà, àwọn amú ìlérí ṣẹ ní kíákíá wọn wà, àwọn tó ṣe wípé gbàmù tó o bá ti fi ẹnu sọ nǹkan kan báyìí wọ́n ti lù ní stamp, wọ́n ti fi stamp sí gbà. wàá máa sọ wípé ìhà ìyá ilé ọ̀kan ni àbórogún mọ̀mọ́ ẹ̀, inú ilé ẹ̀ tàbí kankan ni aláwẹ̀ kò rí bẹ́ẹ̀ ohun tó gbìn ló ń ká. títí ẹni wípé ní gbogbo ìgbà tí o bá ṣe àwọn nǹkan yìí mọ̀ mọ ni tó o jẹ́, mọ̀ mọ ẹni tó ń ṣe nínú Kristi. ọwọ́ agbára yẹn á gbà ẹ́ òdì dandan. Ọlọ́run tó sọ kò ní lọ́la iṣẹ́. Àlọ́mú mi délé láti ẹ̀sùn bá dé ní bọ́lá. Mo fẹ́ kọ́ mọ̀ yìí pé wàá la ogun kọjá ní inú ayé. Kò sí kẹ̀dá wà ní inú ayé kó mọ̀ la àwọn nǹkan kan kọjá tó jẹ́ ìṣòro tàbí lítù. Àmọ́ Ọlọ́run ò sọ fún ẹ wípé ò ní borí wọn. Ó ní wàá borí gbogbo ìjì kí ìjì tó lè máa jà ẹ́. Gbogbo ogun kógun tó lè wù kó rọ̀gbà yí ẹ ká. Ó ní wàá borí ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ. Kí ìtàn ẹ kó lè bá a pọ̀ dáadáa, kí ìtàn ẹ lè dùn, kó o lè ní ìtàn ni. Ní àwọn nǹkan tó ń là kọjá recently. Àmọ́ wàá borí ẹ̀, ìlérí Ọlọ́run ni. O ò ní kú sí inú ìpọ́njú yẹn, inú ẹ̀gbin àti àìbùkún yẹn, o ò ní kú sí inú ẹ̀ rárá. Inú àìrìná àìríjẹ, o ò ní kú sí inú ẹ̀. Ọlọ́run sì máa gbé olóore kan dìde fún ẹ. Bẹ́ẹ̀ ni, àmọ́ ti tiẹ̀ ni wípé kó máa sọ fọ́lọ́run, Ọlọ́run àdéhùn tó o bá ayé mi dá, àdéhùn tó o ti ní fún mi, ibi tó o ti ní lọ́kàn wípé o fẹ́ mú mi dé, Ọlọ́run jọ̀ọ́ má ṣe gbàgbé. Rí jẹ́, o ò ní kú sí inú ẹ̀. Ọlọ́run sì máa gbé olóore kan dìde fún ẹ. Bẹ́ẹ̀ ni, àmọ́ ti tiẹ̀ ni wípé kó máa sọ fọ́lọ́run, Ọlọ́run àdéhùn tó o bá ayé mi dá, àdéhùn tó o ti ní fún mi, ibi tó o ti ní lọ́kàn wípé o fẹ́ mú mi dé, Ọlọ́run jọ̀ọ́ má ṣe gbàgbé. Jẹ́ kó yá kánkán Ọlọ́run. Kó wá máa sọ fún Ọlọ́run ní gbogbo ìgbà, ní ìṣẹ́jú ní ìṣẹ́jú. Mo ti kan ilẹ̀kùn fún ẹ Ọlọ́run, jọ̀ọ́ dákun fi àánú ṣílẹ̀kùn. Kó o ṣílẹ̀kùn ògo, ṣílẹ̀kùn àṣeyọrí, ṣílẹ̀kùn ìgbéga titun, ṣílẹ̀kùn ògo tó ṣe pé wọn àti ẹ̀ lórí nínú ìran mi. Àní ibi gíga tó ṣe wípé wọn àdérí nínú ìran mi, èmi gan fẹ́ débẹ̀. Mo fẹ́ lọ máa pàṣẹ, mo fẹ́ jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún mi. Gbogbo ẹnikẹ́ni tó bá fi mí rẹ́, Ọlọ́run wá fi wọ́n rẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá fi wọ́n bú, Ọlọ́run wá fi wọ́n bú. Gbogbo ẹnikẹ́ni tó bá dìde láti dojú ogun kọ mí, Ọlọ́run ó yá gbéjà mí láì mọyì ọ̀nà. Kó wá dojú ogun kọ wọ́n padà. Máa sọ eléyìí fún Ọlọ́run, fi ẹnu ẹ sọ nǹkan tó ń fẹ́. Ṣílẹ̀kùn àánú fún mi lọ́nà ìlérò Ọlọ́run. Máa sọ fún Ọlọ́run ní ìṣẹ́jú ní ìṣẹ́jú. Ọlọ́run á sì gbọ́. Abetilukára bí ajere lórúkọ tọ́lọ́run ń jẹ́. Kò sí agbóhùn gbáròyé ni. Tó o bá tí ì rò ó jáde lásán, tó o sì ń rò lọ́kàn, gbogbo nǹkan tó ń wí pátápátá, Ọlọ́run ti gbọ́, á dẹ̀ fàṣẹ sí immediately. Ọlẹ́ tí wàá fi kọ́ mi sílẹ̀, Olúwa dákun o, ràn mí lọ́wọ́ máa jẹ́ ìṣe. Olúwa dákun o, bàbá ló dẹ̀jẹ̀. Àǹtí Kẹ́mi, àǹtí Mọ́sẹ̀dé. Máa ní ìgboyà ní gbogbo ìgbà. Má ní ìgbẹ́kẹ̀lé nínú ọmọ aráyé. Nítorí wípé tó o bá gbẹ́kẹ̀lé wọn, aláwẹ̀ wọn á já ẹ sí kọ́tà tó o.
ẹnìkan ṣoṣo tí ò lè betrayed, ẹnìkan ṣoṣo tí ò lè tó ṣe wípé kò lè dojú ti ẹ̀ ní ìṣẹ́jú kan, ẹni tí ò lè fi ẹsẹ̀ sin ayérayé, òun náà ni Ọlọ́run ọ̀gá ògo. Ènìyàn ẹlẹ́ran ara fúnra ara ẹ lọ. Má jẹ́ kí n wò, má jẹ́ kí n tàn ẹ́ jẹ. Ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé. Àwọn tó ń rí gẹ́gẹ́ bíi pé wọ́n wà holy tí wọ́n jẹ́ pé bóyá òun wọn lọ́kà pásítọ̀ ni wọ́n, kìíní kan ni wọ́n, kìí gbá kan ni wọ́n. Tó o bá lówó lọ́wọ́ wọn lè mọ̀ ẹ́, àmọ́ tó o bá lówó lọ́wọ́ ìtàn máa dùn gan. Ojoojúmọ́ náà máa dárúkọ ẹ ní inú ìjọ. Tí wọ́n bá rí ẹ wọ́n á wá ẹ délé. Nítorí wípé wọ́n mọ iye tó ń gbélẹ̀ ní inú chọ́ọ̀chì ni. Àmọ́ tí o bá ní tó ṣe wípé ìwọ gan tó lọ sọ́dọ̀ àwọn pásítọ̀ yẹn láti lọ sọ wípé ẹjọ́ ẹ dákun ẹ fún mi lówó, mo fẹ́ fi wọ mọ́tò lọlé ni, ẹjọ́ mo fẹ́ fi jẹun ni. Tó o bá wá ní chọ́ọ̀chì ni, tó o bá wá sí chọ́ọ̀chì gan tàbí sí prógráàmù wọn nílò ẹ̀. Nítorí pé wọ́n ti mọ̀ wípé wàá gbà ni. O ní wá kó wá ṣe wípé kó wá fi sí, kó wá fún àwọn èèyàn tàbí kó wá fún chọ́ọ̀chì, kó wá fún ìjọ Ọlọ́run. Tó o bá lówó ìjọ àmọ́ ẹ o, àmọ́ tó o bá ní wọn à ní mọ̀ ẹ́. Ayé ti wọnú ìjọ, wọn à lè pa ìjọba Ọlọ́run mọ́, ìjọba ara wọn ni wọ́n ń wá. Àmọ̀lẹ́kùn jayé gbogbo òfin ẹ̀ ní sọ fún ìjọ. Òun wáyé ayọ̀ mọ́ fún mi. Òtítọ́ ọ̀rọ̀ dẹ̀ leléyìí ó máa ń korò ní ìgbà míì ni. Ó la fi máa ń sọ fún wa wípé ká mẹni táwa gangan ṣe ní inú Kristi. Ká mọ̀ wípé ohunkóhun tí a bá béèrè àti rí wọn gbà ní agbára Ọlọ́run. Nítorí pé aṣọ ìtẹ́lẹ̀ àpótí wa Ọlọ́run ò ní ìdí ẹ̀. Ewúrẹ́ ni ẹ lọ gbé wá, epo pupa ni, àgùntàn ni, Ọlọ́run ò nílò ẹ̀ lọ́wọ́ wa. Ohun tó nílò lọ́dọ̀ wa ni wípé ká fi ẹnu ara wa ká fi béèrè ohun kan tá a bá ń fẹ́. Ká sì ní gbàgbọ́ wípé bá a ṣe ń béèrè yìí òun ti ṣe fún wa, ó ti rí bẹ́ẹ̀. Àmọ́ ní gbogbo ìgbà máa rántí ìjọba Ọlọ́run. Máa rántí wípé àkókò kan ń bọ̀ tí ikú yóò dé. Àkókò kan ń bọ̀ tí wàá gbápá tó ní lè gbé. Àkókò kan ń bọ̀ tí wàá gbẹ́sẹ̀ tó ní lè gbé. Àkókò kan ń bọ̀ tí ikú yóò dé. Àkókò kan ń bọ̀ tí wàá gbápá tó ní lè gbé. Àkókò kan ń bọ̀ tí wàá gbẹ́sẹ̀ tó ní lè gbé. Àkókò kan wá ń bọ̀ tó ṣe pé ohun gbogbo tó kójọ pátápátá àdìtẹ̀ ẹlòmíràn. Àkókò kan wá ń bọ̀ tó ṣe wípé ohun gbogbo tó o ní láyé lọ́run ò ní mú ohunkóhun lọ. Mo fẹ́ kó o mọ̀ dájúdájú. Ẹ ṣeun dára. Àmọ́ ohun tó o bá ṣe sílẹ̀ kó tó di wípé o kúrò ní orí ilé òkè erùpẹ̀, òun náà ló máa ráyà fi sọ ìtàn nípa ẹ̀. Ó ní wọ́n á fi sọ wípé lágbájá ní ìgbà tó sì wà láyé. In fact èèyàn dáadáa ni o, nítorí pé o ti fi ìpìlẹ̀ rere lélẹ̀ kó tó di wípé o kúrò láyé, kó tó kọjá lọ sọ́dọ̀ adániwáyé. Sáàsì ẹ̀ mọ̀ bóyá ọ̀dọ̀ adániwáyé ló lọ ni. Ọ̀nà tó lọ́nà yìí ọ̀rẹ́ mi múra láti gbàgbé kọjá. Máa ronú ìrìn àjò tó o bá rìn ó lè mú ẹ pàdánù ìjọba ọ̀run. Àmọ́ wípé ìjọba ọ̀run ò ní dé. Aláwèé má parọ́ tanra ẹ jẹ, ẹ má jà parọ́ tanra wa jẹ. Dídí Ọlọ́run ó súnmọ́ báyìí, dídí ọmọ Ọlọ́run súnmọ́ etílé, mo fẹ́ kó o mọ̀. Ó lè bá ẹlòmíì lẹ́nu iṣẹ́, ó lè bá ẹlòmíì nínú mọ́tò, ó dé ibikíbi ló lè bá. Títí ẹ ni wípé Ọlọ́run ní gbogbo ìgbà nígbà tí dídí ẹ ó bàdé, má jẹ́ kí n sọ ìjọba ẹ nù, jẹ́ kí n gbọ́ ìpè ẹ ní ìgbà tí dídí ẹ bá máa dé. Má jẹ́ fi ohun ayé yìí, má jẹ́ fi bà tọ̀run mi jẹ́. Ohun mi ìmọ̀ ẹ̀rí má jẹ́ kó fọ́ sí mi Ọlọ́run, jẹ́ kí n dọ́dọ̀ ẹ̀sìn mi. Ọ̀gá akọni ni wọ́n mọ̀ ẹ́ sí ní inú ìjọ,
àwọn gbogbo ọmọ ìjọ pátá ló ti kòlábò lọ. ọ̀run apádi kójọ. Ohun ẹ̀ sì dùn débi wípé ọ̀dọ̀ pariwo wáyé la. tó bá ń kọrin ní inú chọ́ọ̀chì báyìí nínú wọn wọ́n ti fa. wọ́n á rò wípé wọ́n á ní àwọn màláíkà dé.